Àwọn ní Ọ̀ṣínbàjò contact tó fi wá hàn pé kàṣọ yín ní owó ìlú dání náà wọ́n ìbá tún rí oníṣùwẹ̀bà ọkọ̀ orí àpapọ̀. Ọlọ́run àfihàn fún ní agbára àti òkun ọmọ ikú yóò tí ìyá sí ara gbogbo Nàìjíríà àti nílẹ̀ Yorùbá ló ń gbádùn gbogbo ọgbọ̀n wọ́n dẹ̀ rí gbogbo lọ́dọ̀ ṣe Ọlọ́run lọ́wọ́ yìí fún ìgbẹ̀dọ̀ wọn náà gan ṣàdúrà wọ́n dẹ̀ fi $1 million ránṣẹ́ sí wípé kẹmú dání $1 million pé kẹmú dání ṣe understand pé kàdé kí táwọn ọdẹ ń fàdúrà ràn yín lọ́wọ́ kò jù bẹ́ẹ̀ lọ àwa bíi láti wá ṣe kí ni kan tí ní ìdádúyàn kan ọ̀dọ́ sọ yájọ́ ní at least kàtẹ́ kọ́kọ́. Torí ẹ̀ ni mo ṣe ń béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé wọ́n sọ pé èlò gangan àti pé kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe. Ṣé rí èèyàn tó rí èèyàn tó mọ́jú èèyàn ní owó bí tá a wà mo dúpẹ́ lọ́wọ́ vice president wa wípé wọ́n ṣe gan-an tí wọ́n tiẹ̀ gbìyànjú dìde wípé kan wá bá mi nǹkan tí yóò tó wá parí kíní gan tá a fẹ́ fi tọ́jú ara wa 10 million òun náà ní ó kù tá a fẹ́ fi ṣe kíní tá a bá dẹ̀ rí bẹ́ẹ̀ nínú 10 million àti ẹ̀rí 1 million àmọ́ kó wọ́n fẹ́ mú wa wọ́n rántí wa tí wọ́n bá rántí wa wọ́n tẹ̀ ní yọjú sí wa ara wọ́n tún kó àwọn èèyàn wa bẹ́ẹ̀ kan wà wọ́n wá bá wa inú wa dùn inú mi dùn àdúrà mi dẹ̀ ni pé election tá a fẹ́ ṣe APC àwa la ní àwa ló yẹ ká wọbẹ̀ tá a bá wọbẹ̀ àní bá kan jẹ́ àwọn náà lè pẹ́ fún wa wọ́n á kó wa jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ nǹkan tó ń ṣe òbí wa nù ó tẹ́ wa lọ́rùn ó ń dùn mọ́ wa pẹ̀lú tó tó wá ṣe wọ́n ṣe wà ń bàrẹ̀. gbẹ ẹ fẹ́ la ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tí mo bá báyìí yéé. Surely I'm the world we turn you around and you ask yourself what you're waiting for. Adúpẹ́ ọpẹ́ ni fọ́lọ́run gbogbo ẹ̀yin àyànfẹ́ wa jákèjádò gbogbo Nàìjíríà. Bàbá Sùwé rèé o, Babátúndé Omídínà Bàbá Sùwé, Àdìmẹ́rù Bàbá Sùwé. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba Nàìjíríà fún àtìlẹ́yìn wọn fún wa pẹ̀lú Bàbá Sùwé Serikin Comedy tó Abbey Lanre gbogbo wa lájọ wà pẹ̀lú Bàbá Sùwé Serikin Comedy. Adúpẹ́ Yomi ọmọ Fábíyì gbogbo wa lájọ wà pẹ̀lú Bàbá Sùwé Serikin Comedy. Mr. Latin Tampan ẹgbẹ́ Tampan lápapọ̀ aṣojú Tampan kí lorúkọ àpèjá orúkọ Tampan wa. Theatre Arts and Motion Pictures. Theatre Arts and Motion tó Bàbá Sùwé ní ẹnu oníkan láti ń gbọ́ pọ̀n. Ìyá àdúrà worldwide Esther Abímbọ́lá Àjàyí wọ́n ní kí n máa kí ẹ wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ láti ọ̀dọ̀ Pàṣẹdà wọ́n ní kí n máa kí Bàbá Sùwé mo wá sọ fún Pàṣẹdà mo ní àtò adúpẹ́ o Ọ̀ṣínbàjò gbìyànjú ó fún wa ní 1 million sákàǹtì Bàbá Sùwé ṣùgbọ́n gbogbo gbèsè tó bá ń lẹ̀ ló ti gbé mi tó Bàbá Sùwé ó ń dúpẹ́ oore tẹ́ ẹ̀ tí ì ṣe pẹ̀lú ìgbàgbọ́ wípé ẹ ṣe. wọ́n máa ti ṣe ni wọ́n ti ṣe fáwọn tí ó tó wa wọ́n ṣe fáwọn tó jù wá lọ. a dúpẹ́ so a fẹ́ kí Bàbá Sùwé kó túbọ̀ máa pa yín lẹ́rìn-ín pẹ̀lú ògo Ọlọ́run kékeré ni ti Ìdí Àràbà nílùú Tùǹbí
bàbá Sùwé ó ń lọ sí Amẹ́ríkà, owó tó ń retí láti Amẹ́ríkà wípé kí bàbá Sùwé ó san kó tó lè travel lọ sí Amẹ́ríkà, mílíọ̀nù rẹpẹtẹ ni gbogbo ẹ̀yin bí ẹni ó tọ́ kó dúpẹ́ àbí ó tọ́ kó dúpẹ́ sí bíwọ náà nìyí. ọpẹ́ ńlá ni. ìdá yìí jẹrin sí jarun àti ẹ̀rọ bó lè sọ̀rọ̀ mọ́ rárá, ṣùgbọ́n lónìí ìwọ náà wà á nìyí. dúpẹ́. Olúwa ṣeun, Olúwa ṣeun. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ fún mi dé, mo dúpẹ́ fún àgbàlagbà, mo dúpẹ́ sí mo dúpẹ́ sí. Bàbá wa Bákàrè, ọmọ dáadáa, ọmọ gidi tó mọ yìí bàbá Sùwé, Seriki Comedy. Kí ni gbogbo ọmọ yẹn? Lọ́jọ́jọ́ mọ́tò tiẹ̀. Má fọwọ́ kàn. Mo dúpẹ́ láìjẹ́ ọmọ Bákàrè, ọmọ mi àbúrò mi, ẹ̀rí nǹkan tó gbé wá fún bàbá Sùwé. Yomi ọmọ Fábíyì. Ẹ̀yin tó dẹ̀kun náà ẹ dìde kẹ́ máa bọ̀, bàbá ṣì wà tó wà nígbà tó bá lọ sí Amẹ́ríkà tán. Ẹ ṣe máa sọ wípé àbúrò bàbá Sùwé wà fẹ́ lọ kí wọn wà around yìí sí, wọ́n wà ní root nísìn kó tó di bọ́ lọ sí Amẹ́ríkà. So come show us some love because Baba Sùwé has made us proud with his talent. Baba Sùwé is just so good in comedy. Wọ́n ti múnú wa dùn, tó ti jẹ́ role model wa, tá ti máa ń wo wípé bàbá yìí ìpàtà l'opportunity àti mọ̀ wọ́n gan inú wa dùn gan, so àdẹ̀lẹ̀ afford àti miss wọn. A sì need wọn nínú movies, a sì need wọn kọ́ máa dẹ́rìn pa wá gbogbo àwọn àwàdà special authentic comedy tẹ́ gbọ́dọ̀ máa gbọ́ báyìí, ìyẹn wọn máa rántí ọjọ́ kejì ọjọ́ kẹta wà bathroom ìwà máa rẹ́rìn tó bá gbọ́dọ̀ bàbá tó bá rántí ọ̀rọ̀ bàbá Sùwé. Agbára Ọlọ́run. Seriki Comedy, bàbá Londoner, Àdìmẹ́rù, bàbá láàrin lọ́ọ̀dù, oníparí ẹṣin, omi ò ṣe ta kókó, oníparí ẹṣin, àsátàrà. Bàbá Sùwé ń dúpẹ́ lọ́wọ́ yín o, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé àfẹ́ dúró ní Nàìjíríà báyìí. Bàbá Sùwé fẹ́ lọ sí Amẹ́ríkà pẹ̀lú àtìlẹ́yìn mi, ìwọ àti gbogbo wa. Eléyìí ò ṣe pé àwọn ń tọrọ kankan. Láyé. Láìdé Bákàrè náà tún gbà wá, ẹni bá àfi ẹni wa sílẹ̀, àfèèyàn wa sílẹ̀, àfi bàbá wa sílẹ̀. Gbóhùn sókè. Adẹ́rìn pòṣénú wà.